Hey guys, welcome back to my YouTube channel. For those of you that are new here, my name is Anu. Yes, Anu Luakbo. So today what I'll be doing a makeup tutorial in Yoruba language. Yes. So this is definitely going to be fun. It's going to be hilarious because my Yoruba is not that good, but then we'll try, we'll see. So please guys, kindly subscribe, please like, subscribe, okay? And let's get on to it, okay? So I'll be doing my makeup in Yoruba for you guys. So what I'm doing now, I thought I'm going to say it in Yoruba. We need to redo this beginning again, you know. Okay, so eka son bobo arale ẹ̀yin olólùfẹ́ mi orúkọ mi lanu tó bá jẹ́ alákọ̀ọ́kọ́ yín ìgbà alákọ̀ọ́kọ́ yín tẹ́ máa wá síbí bá ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ subscription button yẹn ṣe gbọ́n. Okay, so èní a máa ṣe àṣà iṣẹ́ ojúlóge ní èdè Yorùbá nǹkan tá a máa ṣe nìyẹn lẹ́nu. So nǹkan tí mò ń ṣe ń sìn ni mò ń brush irun ojú mi. Okay, so lẹ́yìn tí bá brush irun ojú mi tó máa mú brow pencil mi máa fi yà. Meanwhile, makeup tí mo fẹ́ ṣe lénìí makeup everyday makeup tí máa ń ṣe jẹ́ pé mo lè lọ síbi iṣẹ́, mo lè lọ sí anywhere, ó yẹ kó ń ṣe makeup kan tó le bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí mo fẹ́ ṣe lénìí nìyẹn. A rí pé irun ojú mi ti kún gan. Àdúpẹ́ ó kún because irun ojú mi ti jìyà gan. Okay, so mo ti ya irun ojú yẹn, but mo ò tí feel it. Tẹ́ bá rí dáadáa máa rí pé ẹ lè rí gbogbo àyè tó wà ńbẹ̀. So máa lo brow pencil yẹn náà máa fi shade ṣó yé yín. Okay, so lẹ́yìn tí bá ti ya ojú yẹn tán máa lọ padà pẹ̀lú mascara brush mi. Máa fi ya irun ojú yẹn dáadáa kó gbogbo it should blend in. So nísìnyí mo ti ya irun ojú mi tán, lẹ́yìn ìgbà tí bá ya irun ojú mi tán máa ṣẹ̀ wá conceal, no not conceal, máa wá highlight it. So highlighting nǹkan tí mo ṣe ń sìn, mo ń nu brow yẹn, mo ń nu ojú mi kó bá lè straight. I'm highlighting it so everything will look neat. So mo ti highlight it, so máa blend it. Ẹ tẹ́wá rí pé mo highlight ẹ̀ ń pè mí ò blend it. So same highlighting brush máa fi mo wá sísàlẹ̀, flat brush mo lò. Ṣé yín òtútù mú mi mo ṣe wọṣọ yìí. So máa blend it sísàlẹ̀. Máa fà díẹ̀ máa blend it kó wọnú dáadáa kó má rí jagajaga bí eégún. Kò gbọdọ̀ rí bí ti eégún rárá o. Láti blend it dáadáa, mo máa lo concealer brush lélẹ̀. Máa wá lò, máa fi blend it dáadáa báyìí. Okay, so nísìnyí mo ti ṣe tí okay yẹn ó wà okay, but mo máa ṣe díẹ̀, mo máa highlight it díẹ̀ so that á wà okay dáadáa. So mo highlight it. Nísìnyí color tí mo fi highlight tòkè yẹn ó yàtọ̀ sí ti sàlẹ̀. Color ara mi mo fi highlight tòkè yẹn. Ṣó yé yín because tòkè yẹn kò gbọ́dọ̀ hàn bẹ́ẹ̀. So tẹ́ bá mọ̀ pé ẹ ní color ara yín fún tòkè, ẹ lè lo foundation yín. Mo ti ṣe ní fídíò kan tí mo ṣe ń gbà yẹn, tẹ́ bá lọ padà lọ sẹ́yìn ẹ máa rí fídíò yẹn tí mo ṣe. Okay, so mo ti highlight ẹ̀ tán. Màá wá tún wá blend ẹ̀ àtòkè àti ìsàlẹ̀. Màá blend gbogbo ẹ̀ butter so that gbogbo ẹ̀ look fine, look okay.
agúnrégé. So ní tí mo ti ṣe irun ojú mi tó ń pé ó yà mí kò kún pẹ́ rárá. So lẹ́yìn mo fẹ́ ṣe eyeshadow. Kí ni eyeshadow Yorùbá? Mi ò mọ yẹn o. So nǹkan tí mo kọ́kọ́ ṣe ń sìn, máa kọ́kọ́ lo foundation mi síbi ojú mi. So lélẹ̀, máa lo foundation síbi ojú mi báyìí. Díẹ̀, máa kọ́ tap ẹ̀ kọ́kọ́ wọlé díẹ̀. Ó tán. Máa wá blend ẹ̀ pẹ̀lú beauty blender mi. Lẹ́yìn tí bá blend ẹ̀ tán, máa wá lo powder, máa fi set lo setting powder mi, but setting powder mi ó ti tán, mo ti rà mí. So máa lo normal compact powder mi, máa fi set ẹ̀. So ẹ̀rí ń sìn pé mo ti set ẹ̀ tán. So lẹ́yìn ìgbà tí mo set ẹ̀ tán, máa wá mú eyeshadow primer yìí láti ọ̀dọ̀ Tara ni mo ti sọ̀rọ̀ nínú fídíò kan. Àti ọ̀dọ̀ Tara ni, so máa mú primer yẹn. Meanwhile, bí mo ṣe sọ, mo ò ṣe makeup kan tó le tó yẹn. Just something small and simple and all. Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. So mo ń fi eyeshadow primer mi sí ojú mi. Ibi tí mo fẹ́ fi eyeshadow mi sí, because mo fẹ́ ká eyeshadow mi, mo fẹ́ kó tàn jáde síta. Ṣóyé yín. Nǹkan tí mo ń ṣe nìyẹn. Brush kan máa fi blend the eyeshadow primer yẹn, máa fi blend ẹ̀ síta. But tí ó pé mo fẹ́ dá blend, màá kọ́ fi powder díẹ̀ sí. Màá fi blend ẹ̀ síta. Ṣóyé yín. So èyí color tí mo fẹ́ ṣe lónìí. Mo fẹ́ ṣe color tí kò ní kankan ṣe pẹ̀lú orange àti red ó ti mọ́ mi lára jù, jẹ́ ń ṣe green lẹ́nìí. So màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú dark green. Ẹ ṣáà ti rí green ilé, ẹ rí. Green ilé màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú. Màá gbọ̀n díẹ̀, màá wá ṣe bí báyìí. Meanwhile, blending brush mo fi ń ṣe yìí o. Màá kọ́ fi blend ẹ̀ fẹ́rẹ́fẹ́, màá máa ṣe díẹ̀ fẹ́rẹ́fẹ́. So yẹn. Tẹ́ bá notice bí ṣe ń ṣe mi ò fà dókè o, because mo ò fẹ́ kó lọ ṣe púpọ̀ ká má máa rí bí tẹ́gùn. Ṣóyé yín. So nǹkan tí bá ṣe sápá bíbáyìí, màá ṣe sápá kejì. Nǹkan tí mo máa ṣe náà nìyẹn. So nísìnyí tí mo ti fi green yẹn sí, máa lo blending brush kékeré, máa fi ṣe gbogbo bí òkè ẹ̀ yìí. So because mo fẹ́ kí green wà níbí báyìí bẹ́ẹ̀ yẹn, ṣóyé yín. So máa fi blend gbogbo ẹ̀ bọ́tà. So nísìnyí máa lo flat brush mi, máa fi mú color green mi. Ẹ wo color green ilé tí mo lò. Orin pé ó yàtọ̀ sí tẹ́lẹ̀. Ẹ ti rí. Ó yàtọ̀, so màá kọ́ gbé síbi orí ẹ̀ báyìí. So nǹkan tí mo ń ṣe, mo kàn ń tap. Nínú fídíò mi kan mo sọ fún yín pé ẹ ní máa gbé rí wipe o. Tí wọ́n bá ti fẹ́ gbé sí ibà, ẹ kọ́ máa ṣe fẹ́rẹ́fẹ́ ni. Màá tún mú blending brush mi, mo ti ṣe tán, màá fi blend ẹ̀. Mo gbàgbé makeup eléyìí tí mo ń ṣe, eléyìí ti ju tó office lọ ti party lélẹ̀. Mo ṣáà ń ṣe ṣá bó ṣe ń wá. Ṣáàlàkà bá ṣe lọ. Nísìnyí máa lo brown. Mo fẹ́ fi blend ẹ̀ dáadáa so that gbogbo ẹ̀ look fine dáadáa. Ṣóyé yín. Ìdí tí mo ṣe like irú àwọn eyeshadow báyìí kò le láti ṣe rárá.
àfi tá bá fẹ́ mix tá bá fẹ́ ṣe oníkọ́lọ̀ mẹ́ta mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìyẹn lè níṣòro jẹ́ bọ́ ilé ìsìn kò lè rárá. Lẹ́yìn tí mo ṣe lè tán tí mo ti ṣe tán báyìí bẹ́ẹ̀ ṣe ń wò mo ti ṣe tán báyìí ọkọ̀ tó lè mú ilé báyìí kí n kàn fi ṣe ìta ìdí ẹ̀. So màá line ojú mi pẹ̀lú gel liner. Okay, mo ti line méjèèjì nsìn, but ó yẹ kẹ́ mọ̀ mí, mo like wing liner, that's cat liner. Yeah, mo like jù so because ma tún ṣe nìyẹn. So lele ti ṣe lè báyìí. Jẹ́ wá ṣe kejì náà. Nǹkan tó kàn sí ni pé ká lẹ irun ojú, that's eyelashes. So ma fi gum sí irun ojú mi kalẹ̀ as brow glue ma fi sí kalẹ̀ kó máa gbẹ díẹ̀ náà. So tí bá fẹ́ òun lélẹ̀, so just díẹ̀ nìkan ṣó ní ti rí díẹ̀. Okay, so lélẹ̀. So ma fi síbi kan kó máa gbẹ díẹ̀ náà because ó gbọ́dọ̀ gbẹ díẹ̀ ká tó lò. So bí yẹn ṣe ń gbẹ lọ́wọ́ máa wá line ìsàlẹ̀ ojú mi ìsàlẹ̀ máa wá line. So nísìn mo ti line ojú mi tán tẹ́ bá rí dáadáa, mo ti line òkè, mo ti line ìsàlẹ̀. So máa lo lashes mi. Ẹ rántí pé mo fílẹ̀ kó gbẹ, so máa lò sí because ó yẹ kó ti gbẹ díẹ̀. So lashes yẹn tí wọ́n fẹ́ ṣe lashes yẹn òkè ẹ lè máa gbé sí ṣóyè yín òkè real lashes yẹn òkè ẹ lè máa gbé sí. Ó máa ń yá mi lára tí bá lo ọwọ́ fi ṣe ju kí n lo tweezer lọ láti nǹkan tó fi ń ṣe lashes, so ó yá mi lára gan tí bá lo ọwọ́ ju kí n lo yẹn lọ ṣóyè yín. So màá tún tẹ̀ dáadáa ṣe lé sọ̀rọ̀ lé. So mo ti ṣe méjèèjì nsìn. Lẹ́yìn tí mo ṣe tán sí, màá prime ojú mi, màá lo face primer mi. Mo ti lò tẹ́lẹ̀ but mo nu ojú mi díẹ̀, so màá kàn lò díẹ̀ sí. Lo foundation mi nsìn. Mo ti prime ojú mi tán, ṣóyè yín. Màá lo foundation mi. Mi ò wá kí tó bẹ̀rẹ̀ gbogbo makeup rárá, mo ti prime, mo ti lo moisturizer, mo ti lo oríṣiríṣi ṣóyè yín. So nísìnyí màá kàn lo foundation mi díẹ̀díẹ̀. Mo ò kí ń like kí n gbọ́n foundation púpọ̀ sójú ṣóyè yín nítorí àwọn spots mi. Mo máa like kí ojú mi kó mí ṣóyè yín. Ó yẹ kí n contour and highlight nísìn, but mi ò really like liquid contour and highlight, so mo like powder one. So kọ́kọ́ ṣe náà ma kọ́kọ́ lo normal setting powder, I mean loose. Ma kọ́kọ́ lo compact powder, as pressed powder mi. Ma lo sójú mi náà. So lẹ́yìn yẹn
máa ṣe wá lo dark powder máa fi ṣe contour mi. Everywhere ń sún pé mo blend ilé lọ́wọ́ ilé mo ò tí blend dáadáa so ẹ gbọ́dọ̀ blend dáadáa if not ẹ máa dàbí eégún du mọ́tà. Lẹ́yìn yẹn màá wá lo bronzer mi. So bronzer mi ló ń sìn kó sharper. Màá wá blend dáadáa. Meanwhile, powder tí mo lò sẹ́kẹ̀ ó ní bí red nínú so reason tí mi ò kí ń fẹ́ ṣe blush ní tí bá ti lò because ó máa ti look somehow jù ṣá èmi ò kí ń oye just personal makeup tí mo máa ń ṣe fara mo ń ṣe ń sìn so kò tó ṣe so nísìn máa mú green tí mo ṣe nílé máa fi ṣe ibi ìsàlẹ̀ ojú mi báyìí. Ẹ̀rín pé ń sin ó yàtọ̀ because alákọ̀ọ́kọ́ kọ́kọ́ dàbí pé wọ́n lẹ eyeshadow yẹn sí mi lójú so tí máa mú powder máa fi blend ìsàlẹ̀ bíbáyìí. Mo ò fẹ́ ṣe nǹkan tó máa tàn jù so máa kọ́ lo colour díẹ̀. Lẹ́yìn tí bá lò sáàrin ẹ̀ máa tún lo eyeshadow primer. So lẹ́yìn yẹn sìn ẹ̀yin pé ó ti tán mo ti ṣe tán so máa lo setting spray mi. So lélẹ̀ ẹ jẹ́ kí n mọ̀ kàn tí fíìmù pa makeup yìí ṣó ti yé yín ó ti tán so mo ti ṣe tán wọn lélẹ̀. So ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe nísàlẹ̀ kẹ́ comment kẹ́ like kẹ́ ṣó yé yín ẹ ṣé mo nífẹ̀ẹ́ gbogbo yín gan-an.